Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run o. Ìbàrẹ̀ o. Ọba tó jí mi lé ní o ìbàrẹ̀. Adúpẹ́ fọlọ́ ọba tó fojú mọ́rí mọ́ wa. Ìbàrẹ̀ ọba tó jí mi lónìí o ìbàrẹ̀. Mo dúpẹ́ fọlọ́run ọba tó jí mi láyọ̀ o. Tí mo sùn látàlẹ́ àná tó jí mi pẹ̀lú àlàáfíà ara. Ọlọ́run jí mi ó sì jí àwòjì ọmọ. Ẹ wá rí pélé iná hàn tọpẹ́ ọpẹ́ lọ́yà láwùrà bí ọba. Ní báyìí ìlọ tí wàá yá èmi Àyìnlá Gáúsù Sewele. Èmi ń lọ sẹ́nu Kárìbù jẹ́ wa. Kí n kọ́kọ́ nu mọ̀síìnì ikọ́ mọ́. Òwúrọ̀ lọ́jọ́ náà wí. Fẹ́ni tó bá fẹ́ látọ̀ fẹ́ yọ. Kó tètè ya fa òwúrọ̀ gbàṣẹ́ mú. Àríkẹ́ ìyá Àríkẹ́. Kọ́ síbí kọ́ wá ṣáájú àwò. Pé kọ́lọ́ ń jẹ́ kí n ro mú bọ̀ wálé. Kọ́lọ́ ń kọ́ wá fi ẹ̀ṣọ́ mi lọ. Kó tún fàbò rẹ̀ bò mí bọ̀ wá sílé. Kí n kẹ́rù wálé o. Kí n kẹ́rù wálé. Àmín o. Ọlọ́run sọ mi bọ̀ wálé o. Ọlọ́run sọ mi bọ̀ wálé. Òṣì àti ṣàdúrò nira bí kẹ́yìn nǹkan ṣẹ̀tọ́ lé ọkọ Àríkẹ́ bàbá Àríkẹ́ àgbọ̀pẹ̀ tí ń jáde lọ owó oúnjẹ wà dà o èmi àtàwọn ọmọ nílé àbí àyànú sátẹ̀gùn ni balẹ̀ mi Aláyìnlá o balẹ̀ mi Aláyìnlá. Balẹ̀ mi Aláyìnlá o, balẹ̀ mi Aláyìnlá wá wí. Ibi owó yín kẹ́ yanu sí. Láwa náà. Ẹ bá yanu sórun o. Àwọn tí ẹ̀ ní yanu sórun. Kẹ́tún yanu sátẹ́gbà iná. Kọ́lá ní yanu sátẹ́kùn. Èmi Àyìnlá Mukaila Sewele. Mo lé mi ò ní kọ́bọ̀ lọ́wọ́. Ṣé ń gbọ́? Àní ní kọ́bọ̀ lọ́wọ́. Wàláyé kò sí sílé kankan. Sẹ́yìn ò ní jẹun bí ẹ ń lọ. Gbogbo ọmọ ti kú ó láàrò bó ti pẹ́. Kékú sọdún 2 sí 3. Àti àlòdè tó Ké sọdún 6 sí 14. Tó ti ń gbàwẹ̀ rámọ́ lánàá gbogbo wọn. Àwọn ta ni? Ó yẹ kébi tí mọ́ wọn lára. Ó yẹ kán lè panu díẹ̀ o. Èmi Àyìnlá bàbá Àríkẹ́. Àlèmi náà ò ní ṣéǹjì lọ́wọ́ o. Àlèmi ò ní ṣéǹjì lọ́wọ́. Èmi ò ní kọ́bọ̀ tí ń dán o. Àlèmi ò ní kọ́bọ̀ tí ń dán. Dádì wa èyí ò dáfá. Dádì wa èyí ò dáfá. Ó ṣeun wo lórí pípé ìwọ lọ́jọ́ mi tiẹ̀. Ìwọ kú yàtọ̀ sọ́mọ lásán tọ́já fún mọ̀mọ́ ẹ̀jẹ̀. Ká ló bá ń bẹ lápò mi ni. Tèmi Àyìnlá bá ní ṣéǹjì lọ́wọ́. Ṣèyìn wá mọ̀ pọ̀ yẹ kí n ṣẹ̀tọ́ lé kọ́. Ìmọ̀ pọ̀ yẹ kí n ṣètò ọmọ. Tí mo bá lówó lọ́wọ́. Ó yẹ kó mọ̀ pé máa ṣètò lé. Àròyé tẹ̀rí ọ̀ka gbọ̀n kankan. Àsìkò tí ń lọ wẹ́wẹ́wẹ́ o. Àyìnlá lọ sẹ́nu Kárìbù jẹ́ wa. Èmi ń lọ sẹ́nu Kárìbù jẹ́ ni. Èmi ti lọ Kárìbù jẹ́ o. Ọlọ́run jẹ́ dé dáadáa o. Èmi ti lọ
kárí ìbùjẹ́. ọ̀dà wí gbogbo ẹ̀ bá lè mi ẹ̀ mọ́ lórí yín fi gbé o. bóyá rí kẹwàá gbowó wà lọ rárá ìsìnwákàjẹ agolo méjì o ọyẹ kọta wá méjì jẹ èmi pẹ̀lú rẹ bá oògùn rẹ̀yìn ṣíṣe sí ká lè rohùn jẹ sínú o ká lè rohùn jẹ sínú. ká lè rohùn jẹ sínú o ká lè rohùn jẹ sínú. agolo méjì kò lè tó wa jẹ àwa mẹ́tẹ̀ẹ̀ta kẹdàdá mi má jẹ́ lájẹ tán o yanyan ẹjọ́ ní kó rẹ̀ yọ kókun kó lè tó wa jẹ. agolo méjì kò lè tó wa jẹ àwa mẹ́tẹ̀ẹ̀ta kẹdàdá mi má jẹ́ lájẹ tán o yanyan ẹjọ́ ní kó rẹ̀ yọ kókun kó lè tó wa jẹ. tẹ̀lẹ́tàn ẹ̀ alábìkẹ́ ò má tanra ẹ jẹ kẹrin ilé kọ́ ní rẹ̀sì yo àwa méjìlá ní lọ́gbọ̀n owó lọ́wọ́ dàdí ẹ̀ tẹ̀ fojú jọra yín. láyéláyé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Àríkẹ́. tí bá sọ bẹ́ẹ̀ kí ló fẹ́ ṣe. Àbíkẹ́. Àbíkẹ́ pé tó jà rárá àlàyé ló wà níbẹ̀ o kí bàbá yóò tó jáde lọ àní kó mówó oúnjẹ wá kódà mi lóhùn o ìbọn yẹn kájọ fún námà ni kó lè fi nǹkan lẹ̀ kó tó lọ. Àbíkẹ́ ìwọ wá sọ pé kò lówó ó ń gbìjà bàbá rẹ ni bébí bá pa ọ́ dáadáa ọ wá bàbá rẹ lọ ọ wá lọ sí pákí lọ gbowó torí pé àwa ò ní fún ẹ lóúnjẹ o Àbíkẹ́ kò sóúnjẹ rẹ ń bí. àwa ò ní fún ẹ lóúnjẹ o Àbíkẹ́ kò sóúnjẹ rẹ ń bí. kódà yìí jẹun ẹ̀yin ẹ̀ sọ́njọ́ wò ẹ̀ pé jẹ́mẹ̀ yín jẹ́mẹ̀ o bọ́ọ̀ ẹ̀ sí láti yín jẹ́mẹ̀ ni. ọ̀kadà ọ̀kadà. ọlọ́kadà tẹ pé náà rèé ìyẹn dúró. ọlọ́mọge yín bò ló dà kódà o. mo kí ni tí pẹ̀lú tèmi. èmi lọ sóko lówó ni èlò lówó mi bàbá ọlọ́kadà tọ́já. owó bíbo ẹ ṣáàjòkó kẹjá máa lọ. ìwà ní fún yín lówó ni. bàbá tiẹ̀ wá gbowó ṣé lọ́wọ́ ru iná ọ̀nà wa ìdí kí wàá wí. lọ ṣẹlẹ̀. tó ṣe pé béèyàn bá jírí Bó ni mo ṣe yí? yín onítọ̀hún ti jíró káyé jẹnu o. ó ti ráyọ̀ ó ti rí ẹ bá ìdùnnú gbowó mi ìfẹ́ o. wàhálà o. nínú gbogbo obìnrin tó wà láàyè ipá àǹtí mi lè ka yín. ọlọ́lọ́dà yín ẹ̀yin yàtọ̀ sí ọkùnrin gbogbo wàhálà yín wọn. pẹ̀ gbowó yín kí n máa lọ. ẹ dákun ẹ jókòó lẹ̀ ká máa lọ àǹtí mo ní ẹ jókòó lẹ̀ ká máa lọ. àti ẹ jókòó lẹ̀ ká má lọ o ẹ dákun ẹ jókòó lẹ̀ ká má lọ. Sisi bébí bó ṣe wò mí o mo lówó mo lọ́rọ̀ dáadáa òhìn èèyàn sọ yìí wọn mo kọ. lówó mo sì dáyàn mọ̀ ọsọ mi di ọmọ tí ọmọ ojú ọ̀rọ̀ ọkọ̀ lánàá. rí mi lórí ọ̀kadà ni ṣebí torí ìsọlẹ́nu ayé ẹ̀yin ọkùnrin wàhálà yín pọ̀. wọ́n fẹ́ máa rojọ́ káńkà ìyẹn kiri kí ló wá kàn mí. pé bàbá olówó lání mi o gbàgbé bó ti ṣẹlẹ̀. mo forí ara mi pamọ́ èmi síbi ò kó yẹn jẹ. mo kàn fi sórí a ní ọ̀kadà mi kó yẹn yín ni jẹ kò kàn mí. kò séwé mi tó dúró tì í o mo nílé tọ́pọ̀lọ́ nìkó ó sì yọ lára yín. àní bíi mẹ́fà nínú ni lọ́rin wọ́n á kúlẹ̀. tọ́ba tiẹ̀ dé Ìbàdàn ààyè ò lè onílé súnlẹ̀ fájà gbé ohun torí gbogbo kọ́dà tẹ̀lé mo akọ̀yìn. tún ní mọ́tò rẹpẹtẹ ìsìn ní sápò ńlọrin. tí wọ́n rìn lójú ọ̀nà bá mú náà á ní kẹrin. mo nílé sẹ́lá kan níbì kan èmi gọ́tà ìwé ìbọ̀lẹ̀ mọ̀ tí mo jẹ́. oògùn òyìnbó náà ṣe ń bẹ̀rẹ̀ dúkìá pẹ̀tẹ́ rẹ̀ ọ̀ràn jú mọ́ mi lójú. kọ́dà gbogbo ọmọ mi tí mo bí ọ̀gbàjáwé ewo dúkìá. wọ́n ti ka yunifásitì tán irú ti ẹ̀yin tẹ́ bá pẹ́ sọ wáyé mọ́ parọ́ ni. ọ̀pọ̀ wọn ti rí iṣẹ́ èmi ìjọba ò rí ṣe tí ẹ rò. ṣùgbọ́n ní ìjọba mọ́jú mọ́ra ní onímọ̀rú gbajúmọ̀ tí mo jẹ́
sọkàn ríṣẹ́ ọ̀kadà yìí o èmi kàn fi ná ju tèmi ni olówó ni mi Mukaila Sewele o àlọ́lá ní bàbá mi dá olówó ni mi kì í Sewele o àlọ́lá ní bàbá mi dá. mo ti gbọ́ àmọ̀ tún sọ létà. olówó ni Mukaila Sewele o ọlọ́lá ní AYINLA wa. mo dúpẹ́ lọ́wọ́ orí mi ojúmọ́ tọmọ mi ní òní àsojúmọ́ re ni pé mo pàdé AYINLA ó ti kọ́lé bí 20 tó ti ra mọ́tò rẹpẹtẹ mo tún mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ̀ ń jọ ṣe mítìnì ni pẹ̀lú aṣíwájú Tinubu pẹ̀lú Bukola Saraki Dangote ọ̀rẹ́ ẹ̀yìn ni pẹ̀lú Ọ̀tẹ́dọ́lá ṣe bẹ́yìn lẹ́ni káwọn àyà nílọrin ó sì tún dá mi lójú pẹ́ tí máa fò lókè bí ẹyẹ kọ́lọ́mọ padà á mi o kọ́lọ́mọ padà á mi. kọ́lọ́mọ padà á mi o ọbọ̀lọ́mọ padà á mi. èmi rẹ kí tó bá ìmọ̀ pé mọ̀ mí délé ẹ dáyọ̀ mọ̀ ẹ mọ̀ gbajúmọ̀ wà láì ẹ ti mọ̀ yẹn lónìí ẹ bọ́ sáyé káwo ló ṣe mọ̀mí alábìnrin. eégún mọ ni èèyàn mọ ni. èmi àtàwọn Tinubu. eégún ìsílẹ̀ yàká náà wọ́n yà ní bàbá pẹ̀lú Bukola Saraki o. àmọ́ mọ̀ yín pa àmọ́ mọ̀ yín dákú. tó fi dórí Ọ̀tẹ́dọ́lá. ìrìn ní tọ́tì eré tèmi náà. àti Dangote gangan. mo ṣe rí yín gan mo fọ́. mo láwọn ọ̀rẹ́ mi ni. kódà mo ti fẹ́ mọ̀ yín pẹ́. àlèmí gan ń fò lókè bí ẹyẹ. wàláì gbogbo ẹ̀ ni mo mọ̀ ń parí. mo ti lọ Amẹ́ríkà náà mo ti dé mo ti lọ Jámánì kárí wí kẹ̀kẹ́ mọ tọ́jú wa náà lọ́dà. ọ̀fẹ́ sílùú AYINLA òde rí àdúrà tí ń fẹ́ kó ṣe kọ́lọ́ máa fi wálẹ̀ láéláé tó rọ́pò èèyàn kọ́ ló dùn mọ́ o òdodo bá ṣe jórí olówó ẹ̀rí ẹni náà ní gbé ni tàdé jórí ọlọ́lá o tàbá wa máa ra dénú tọ́lọ́ bá sọ ìwà lọ́lọ́rọ̀ ara wa tàbá fi wá nù láǹtà ara wa wà á mọ̀ rí pé mo sú ọ gidi gan wà á mọ̀ rí pé mo náìsì gidi gan ìgbà tàbá ti wá sọ̀rọ̀ ẹ̀ dénú ìgbà yẹn ló tó enjoy mi gidi wàláyé ò lè kábàámọ̀ láéláé o àníwò ní kábàámọ̀ láéláé. ìwọ ò ní kábàámọ̀ kankan o ìwọ ò ní kábàámọ̀ láéláé. mo ti débi mo fẹ́ sọ o ẹ dákun ẹ já mi níyà yín èlò wà lówó mi. mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé aláwọ̀ ọlọ́kadà yóò ń gbowó. ẹ ṣeun mo dúpẹ́ fa. a lè gbọ́wọ́ lọ́wọ́ ru ẹ̀yìn. nígbà tẹ láìkì mi náà ni. pàtàkì ní kíní nọ́mbà rẹ̀. tó bá wá jẹ́ ti nọ́mbà ni èmi ò kú mọ̀ nọ́mbà lórí ìṣẹ̀tún ní fíláàṣì rárá ìfìgbà nọ́mbà ẹ̀yìn fa. má ṣe yọnu alábìnrin. ní ìṣèyọnu mi kò dààmú ara mi. àní tún gbà ṣe ń jì í o. ó fi yẹn náà ra káàdì o. ó dà kò sí wàhálà sàmá pè. lórí ìgbà tó bá fẹ́ pè mí. inú mi dẹ́dùn. kémi náà lè ní nọ́mbà rẹ̀. Sàmí kájọ́ la ṣe pọ̀ pẹ́pẹ́pẹ́ o. Sàmí kájọ́ la ṣe pọ̀ pẹ́pẹ́pẹ́. agbára Ọlọ́run á la ṣe pọ̀ pẹ́pẹ́ o. Sàmí kájọ́ la ṣe pọ̀ pẹ́pẹ́pẹ́ o. Sàmí kájọ́ la ṣe pọ̀ pẹ́pẹ́pẹ́. ẹ kú ọrọ̀ ajé ń bí báyìí o. ẹ káàbọ̀ owó ọlọ́jà lọ́dọ̀ tí náà. olólùfẹ́ mi ẹni bí ọkàn mi lọ jẹ́ obìnrin mi látàná wàlà irú èyí ọ̀dà. má ṣe bínú AYINLA
mi ò rí iná gbà sí fóònù mi ni àwọn nẹ́pà ò múná dé. irú kí léyìí àbí èmo ń bínú. ọ̀dà mọ́ bínú ọkọ mi. kó tó di páyínlá ò bínú mọ́ àbí kó ṣe nọ́ọ̀mà kiri. kí ni nǹkan náà. kíní tó máa ń ṣe fáyínlá tí bàbá Àyìnlá máa fi ń gbàgbé lé. àní kíní yìí méjì yẹn gangan àwọn ìbejì tí ń bẹ láyà rẹ̀ gangan. ìsàmọ̀láwa. mo fẹ́ kókó kíní ilé mi lórí káwa máa kọrin àdídùn fúnra wa. olólùfẹ́ mi dùdùkẹ́ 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 olólùfẹ́ mi dùdùkẹ́. olólùfẹ́ mi dùdùkẹ́ dùdùkẹ́ dùdùkẹ́. àhàbí ọlọ́mọjọ pa ní olólùfẹ́ mi dùdùkẹ́ dùdùkẹ́ dùdùkẹ́. ó dà ṣe tó fẹ́ nù ẹ̀yin ò lè. Àyìnlá mi dùdùkẹ́ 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 MK mi dùdùkẹ́ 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 ẹ̀sìn rọ́gùnjọ́ dùdùkẹ́ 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 máa fi sí ẹlẹ́nu dùdùkẹ́ dùdùkẹ́ dùdùkẹ́. olólùfẹ́ mi dùdùkẹ́ dùdùkẹ́ dùdùkẹ́. ọbọ̀kadà ráídà. àsọ̀kalẹ̀ ayọ̀. ọbọ̀kadà ráídà. àsọ̀kalẹ̀ ayọ̀. a kú ìpàdé òní gbogbo àwa ọmọ ẹgbẹ́ kẹ́yìn má má ṣe jópin èyí tá ó ṣe láyé. a kú ìpàdé òní gbogbo àwa ọmọ ẹgbẹ́ kẹ́yìn má má ṣe jópin èyí tá ó ṣe láyé. ọpẹ́ ní fọlọ́hún mi ọba tó dá wa sí àlùjọ. ọpẹ́ ní fọlọ́hún mi ọba tó dá wa sí látọ̀sẹ̀ tó kọjá lọ títí tó fi dọ̀sẹ̀ yìí. àjẹ́ndà pọ̀ tá ó sọ tó lè mẹ́gbẹ́ tẹ̀síwájú. àkọ́kọ́ nínú àjẹ́ndà ọ̀pọ̀ ọmọ ẹgbẹ́ wa ìmúra wọn kì í jọjú. bẹ́ẹ̀rí wọn lójú pópó wọn á ti dàbí bólà tó ṣàkìtàn kiri. ẹ jẹ́ ká ní ìmọ́tótó torí èrò tá a bá gbé. ẹlẹ́kejì àjẹ́ndà o ẹja máa bọ́ ṣe ń sọ̀rọ̀ sáwọn èrò tá a bá ń gbé. ká tún máa kọ́rọ̀ sọ sáwọn èrò tá a bá ń gbé. kán sì máa lé wa kiri ká tó jáwé ní pópó ìyẹn lájẹ́ndà ẹ̀kẹta. èyí tó wá sí kẹrin gbogbo ẹ̀yin tẹ́ gba hire purchase ọ̀kadà fi ṣiṣẹ́. ká mi àsanwó déédéé ká máa ya búnibúni ẹran ìbíyẹ fọ́ lójú ọ̀tún ẹran ẹ̀fọ́ tòsí àjẹ́ndà ẹlẹ́ẹ̀karùn-ún àjẹ́ndà ẹlẹ́ẹ̀karùn-ún tá a fẹ́ sọ ní òní wọ́n mẹ́jọ àwọn kan wá pé wọn ò tọ́jú aya òun pẹ̀lú ọmọ nílé gbogbo sẹ́tẹ̀dá bá ṣe ṣe nítorí ọmọ ni torí ẹ̀yìn ọ̀la wa òun pẹ̀lú aya káyà gan ó gbádùn wa ṣé mo wíre gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́. ṣé mo wíre. alága àjẹ pẹ̀lú iye rẹ̀ àwọn ń gbádùn rẹ̀ gan ni. ìwọ yàtọ̀ sádàbàdì èèyàn mọ̀nàfíkì èèyàn yẹpẹrẹ. àjẹ pẹ̀lú iye rẹ̀ àwọn ń gbádùn rẹ̀ gan ni. ìwọ yàtọ̀ sádàbàdì èèyàn mọ̀nàfíkì èèyàn yẹpẹrẹ. ohun tá a fẹ́ kẹ́ fi kún. alága. lọ́ra àjọ tó ń dàrú. alága. bí ó ṣe látúntò pátá o. alága. ó dáná sẹ́kẹ́tìrì iṣẹ́ kan ẹ̀. kọ sílẹ̀ o. kó fi dọjọ́ mẹ́jọ. kọ sílẹ̀ o. àlùjọ ìyẹn ọ̀sẹ̀ tó ń bọ̀ wá o. kọ sílẹ̀ o. alága ṣe fẹ́ gbọ́ akọ̀wé gangan lolórí àbàjọ jẹ́. akọ̀wé gangan lolórí àbàjọ jẹ́. sẹ́kẹ́tìrì gangan olójú dúdú yìí gangan lolórí àbàjọ jẹ́. akọ̀wé gangan lolórí àbàjọ jẹ́. ọwọ́ díẹ̀ lára ń fẹ́ ẹjọ́ ẹja pọ́nra wálé sẹ́mi lolójú dúdú àjọ kí ni wọ́n wá bàjẹ́ kẹsọ́ nígbà tẹ́ wá ń sọ tèmi jámọ̀nù alága wa ń kọ́ àwọn gan tí ń jàjọ tipẹ́ ìwé eré lọ́wọ́ mi àbálága ṣe fẹ́ parọ́ àwọn gan tí ń jàjọ tipẹ́ kóró gbá lẹ́nu yín ọ̀gá wa
kìí ṣe mẹ́fà kò ń ṣe mẹ́rin ṣebí ẹ̀bẹ̀ náà lẹ máa ń bẹ̀ mí o gbogbo gbalalága máa ń jàjọ ẹ̀bí yín kọlù tó lé ní lọ́pọ̀lọ́ yín fi ń ṣẹ́gìrì sí mi la ní ṣẹ́gìrì sẹ́mi Aláyìnlá sàmọ̀nà dákun ẹ̀ ṣe jẹ́jẹ́ gbogbo yẹn ṣe sùúrù kí ló dé mo lémi ò sínú ẹgbẹ́ yín mọ́ torí ẹgbẹ́ yín yọ láti bọ̀tán o wà láyé kọ́ láti bọ̀tán rè. ẹgbẹ́ tí yọ láti bọ̀tán rè o ẹgbẹ́ jagunjagun gbogbo. kò sí kankan tẹ́sẹ̀ fún mi gbogbo yín tó ti burú papọ̀ nínú ẹ̀yìn lóògùn ẹ̀ họ. Good morning, how are you? How are you? Good morning, how are you? How are you? Ìjẹ́ àti ẹbí ojúmọ̀ ẹni tó mọ́ ojúmọ̀ rẹ̀ ló máa jẹ́. Meet me at my office, okay? Báwo ló ṣe jẹ́ kí ló ń ṣẹlẹ̀ gan? Báwo ló ṣe jẹ́ kí ló ń ṣẹlẹ̀? Ṣàlàyé mo fẹ́ gbọ́, mọ̀ ṣàlàyé mo ń gbọ́. Kí ló dé? Báwo ló ṣe jẹ́ kí ló ń ṣẹlẹ̀? Owó ń jáde kò wọlé. Ọ̀gá má ti pè mí o, ìwé kan wá ṣe sí o, ká tún ọ̀kadà tuntun. Ó jáde kò wọlé, èèyàn mélòó ló sanwó? Ọ̀gá má ti pè mí o, pé ká wá ṣe sí o, ká tún ọ̀kadà tuntun. Báwo ló ṣe jẹ́ mo ń bèrè ni? Ṣàlàyé kì í gbọ́. Báwo ló ṣe jẹ́ mo ń bèrè ni? Ṣàlàyé kì í gbọ́. Tó fi jáde tí kò wọlé. Báwo ló ṣe jẹ́? nínú ọ̀kadà mẹ́wàá mọ́nìjà nínú ọ̀kadà mẹ́wàá tágbé báwọn òṣìṣẹ́ èèyàn méje ló sanwó èèyàn mẹ́ta nínú wọn ò sanwó kó pé. káì ta làwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣàlàyé fún mi kí n gbọ́ ó yá òun gbọ́. Mr. Kasali pẹ̀lú Mr. Gbadebo MK ọlọ́kadà òun ló sì kẹta MK tó tún ké gbére ìyẹn lọ́jọ́ ọjọ́ sí kẹ́ tó fún lọ́kadà. MK kan náà ní kí a pè nọ́mbà ẹ̀. kì í gbọ́ sétí. ní kí a pè nọ́mbà ẹ̀. kì í gbọ́ sétí. Oh God àwọn ọkùnrin ló ń pè mí yìí o kí ni mo wá fẹ́ sọ fún wọn báyìí káì wẹ́dọ̀ mo ti mọ̀ tí sọ fún wọn aláì mo ti mọ̀ tí sọ fún wọn. hello mánìjà. ọ̀gá wa. hello MK ọlọ́kadà. èèyàn wa. kí ló dé kí ló ṣẹlẹ̀ ṣèwádìí lè fà owó nígbà táwọn òwe ó dòṣù kan péré àti rọ̀wọ́ yín níbí. ẹ ò sì pé wọ́n ká mọ́ rí sí nǹkan tó dé o. ló bá sábà bí ta ò fi rọ̀wọ́ yín lọ́dọ̀ wa. bọ́tí mi ní nánú fa ọ̀gá tèmi bá mi wàhálà ìgbésẹ̀ wọlé bá mú àlọ́mọ̀ kan lọ́jà náà o fòtí lọ́jà náà mọ́ ká dà mí lẹ́nu àlọ́mọ sọ́jà ló tún jẹ́ àlọ́mọ̀gá sọ́jà lọ́mọ yẹn níbi tí mo ti ń sọ̀rọ̀ yìí lọ́wọ́ ọsibítù lèmi wà tọmọ yẹn nínú báràkì ní sóbí àtàwọn boko haram tí wọ́n kó nájọ dà wá pọ̀ sọ́nà kan ṣoṣo paríparí ẹ̀ ọ̀gá mi àlọ́mọ tọ́já náà yíyẹ làjú wọn lọ́kàn lápá kan lẹ́sẹ̀ o kọ́dà níbi tán tún ń bọ̀rọ̀ yẹn lọ wọn lọ́mọ yẹn ti fẹ́ lárùn ọpọlọ ọ̀gá sẹ́rí bí mo ṣe wò ó ìrọ̀pálẹ̀ rọ́kadà yìí gbà mọ́ láéláé wọ́n ní ká tó fi mí lẹ̀ o bóyá lè tó oṣù 6 sí 7 wọ́n níjọ́ tọ́mọ bá lajú tó bá ti fẹsẹ̀ lélẹ̀ o tọ́mọ gbàpá rẹ̀ sókè tó ṣe gbé títún
tún sọ̀rọ̀ tí ọ̀làrùn ọpọlọ ìgbà yẹn wọ́n tó fi mí lẹ̀ kí n wálé ọ̀gá wa máníjà mi àlàfi kọ́bọ̀ lọ́hùn ṣàánú o àní kọ́bọ̀ lọ́hùn ṣàánú ẹ gbọ́ àní kọ́bọ̀ lọ́hùn ṣàánú o àní kọ́bọ̀ lọ́hùn ṣàánú. ọ̀gá ẹ dákun ẹ ràn mí lọ́wọ́ o ọ̀gá ẹ dákun ẹ ràn mí lọ́wọ́. káì ó omi inú kan mi ọ̀pọ̀ mi lọ́kàn pọ̀. Ọlọ́run jọ̀wọ́ fún lálàáfíà. ìdí àkọ́kọ́ ẹ̀jẹ̀ ló ń bẹ lára wa bá owó tó wó káwọn ti kọ́ndíṣàn tọmọ yẹn lè wà táwọn òbí yẹn máa wà láti gbàdúrà wípé lọ́jọ́ tẹ̀bí ń pọ̀nà ká má rí lọ́nà gbogbo ẹni tó ń gbọ́ wa ẹ̀sán mi àdúrà yìí o àwọn onírin lọ́nà níjọ́ tẹ̀bí bá ń pọ̀nà. Ọlọ́run jọ̀wọ́ fún lálàáfíà. káì mo wo bí wọ́n ṣe nà yín ó yálẹ̀ ò ti bẹ́ lórí sọ́jà àná yẹn lẹ́ẹ̀kan ọdún mẹ́wàá náà máa gbà kọ́lọ́ ńlá wà lọ́wọ́ wọn kó fọ́ọ̀mù lálàáfíà kó má dá padà sára wa. Ọlọ́run jọ̀wọ́ fún lálàáfíà. ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí rè so ń gbọ́ ó mọ̀ wípé etí rẹ̀ ò di fa ẹ̀mú kéèyàn ọlọ́kadà sọ pé òun gbọ́mọ láti bí oṣù kan ni ó dá lápá dá rẹsẹ̀ dá nítàn káì ọmọ yẹn tó ń forí gbalẹ̀ yìí lórí mi ò bá sọ pé ká lọ wẹ̀ mú kí ọlọ́kadà ṣùgbọ́n láwọn Boko Haram náà kóhun mọ́ o èmi ò sì lè jìyà sọ́jà láyé tí mo wà kọ́lọ́hún kó yọ kó káwa náà yọ. Ọlọ́run kò yọ kó káwa náà yọ. ọ̀gá MK àwèrè ganjú màálù lọ o MK àwèrè ganjú màálù lọ irọ́ màá ló ń pa o olódodo lẹ́nu MK àwèrè ganjú màálù lọ. MK àwèrè ganjú màálù lọ. MK àwèrè ganjú màálù lọ. irọ́ màá ló ń pa olódodo lẹ́nu. MK àwèrè ganjú màálù lọ. mọ́níjà ṣèrántí ọjọ́ tí o mówó wá táwa pé MK ó dẹ́pẹ́ lákòókò yìí ó pé kí ni sábàbí ó tó sọ fún wa pé tó ní màmá òun ló bẹ́ lọ́sibítù píparun jẹjẹrẹ ló dààmú màmá òun tá padà wá bá ìyẹn nílé ọtí tóbi bó ti rí wọ́ lójú ẹ̀ kéré ó dá mi lójú pé lẹ́mú kẹ́ńgbà ó yà wèrè jù mọ́lú lọ. MK àwèrè ganjú màálù lọ. MK àwèrè ganjú màálù lọ. irọ́ màá ló ń pa olódodo lẹ́nu. MK àwèrè ganjú màálù lọ. yes mo rántí. ẹ̀mùkẹ́ ìwọ yàtọ̀ sírú wọn àwọn oníranù àrùn lásán tó bá dádàrú àwọn ò ní náwó wọn kò máa nájú. ìwọ yàtọ̀ sírú wọn. sírú wọn oníranù àrùn lásán tán bá àrùn lásán dádàrú àwọn onínáwó pín wọn ní náwó. olólùfẹ́ mi ẹ̀sìn rògùnjọ́ ìwọ tọmọdé ní máa yọ ọkọ nílé kò sólè ní mọ̀ọ́sọ́ àyìnlá ọkọ̀ dídán ní sẹ́yìn ẹ̀sìn rògùnjọ́. ìwọ yàtọ̀ sírú wọn. àwọn oníranù àrùn lásán tán bá dádàrú àwọn onínáwó wọn kàn máa dọ́jú. olólùfẹ́ mi àbíyè o kábà ń bọ̀ dákun jẹ́ ń dá ó ṣe kọ́sọ́mà omi lọ. ọpẹ́ yẹmí ẹ sáré ipò ọpẹ́ yẹmí àbí o ọpẹ́yẹ gbogbo wa. ta ni ó rí irú àbíyè yìí o jọ̀wọ́ sọ pé òun ò róbìnrin gidi sísọ wọn ò tún ríyàn mọ́. ṣebí gbogbo tó yẹ kó bìnrin ni abẹ́ẹ̀rí lọ́pẹ́ yẹmí àbíyè mi kó pé abẹ́ẹ̀rí mi báyìí. àkọ́kọ́ jẹ́ kúrú lẹ́mi oko nìkan tán. ẹ̀kejì oko kúlà síwájú àpótí tún bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀gẹ̀dẹ̀ oníṣekúṣe àní olóògùn. gbogbo eré rẹ̀ máa ń wù mí
àgàgà tá a bá dórí pápá olójú kòkòrò kò ṣe máa ń ju páàsì rẹ̀ gbogbo ẹ̀ máa ń akúrètì gidi gan ojú sì ń tì mí. kò ṣe máa ń wọ́ mi mọ́tò ọba dèrè kò ṣe máa ń kó sí mi lára lójoojúmọ́ àníkọ́lọ́mọ ṣe ìyàwó aláyé o àbíyé kọ́lọ́mọ ṣe ìyàwó aláyé. àmì ẹ̀ pọ̀. Ọlọ́run mọ̀ ṣe ìyàwó o kọ́lọ́run mọ̀ ṣe ìyàwó aláyé. mo rántí ọjọ́ yẹn. mo rántí. chai ṣẹ́kẹ̀tì mo rántí ọjọ́ yẹn o. mo rántí. ọjọ́ gbogbo ní tó lè. mo rántí. ọjọ́ kan ní tó lóhùn. mo rántí. ó ti sú mi wàláì. ó ti sú mi látàrọ̀ tá a ti dúró ọlọ́kadà ò kọjá bó sì jẹ́ mọ́rúwá kódà bó ṣe mọ́tò ẹsẹ̀ ti ń rò mí o. ọlọ́dà kò ṣàánú mi o látàárọ̀ tí mo ti dúró a ò tiẹ̀ wá lọ́kadà rárá pèlè tà sí mọ́tò mo sì ń kánjú lọ sọ́jà ni ọ̀kadà kan ló bọ́ lókè yìí àdúpẹ́ ọmọ àyàn ó tiẹ̀ dúró gbé mi. ọ̀kadà èmi ọkọ pè yín o èmi ọkọ pè yín o ẹ dúró. ọ̀dọ́mọkùnrin ní sùúrù kí ló dé ọ̀padà rọ́kadà láìpẹ́ o àǹtí ẹ súnmọ́ bí ẹ wá jókòó ti yín ẹja mọ̀ lọ lónìí jẹ̀lẹ́ńkẹ́ ká mọ̀ lọ lẹ́sọ̀lẹ́sọ̀ o káwa mọ̀ lọ lónìí jẹ̀lẹ́ńkẹ́ o ká mọ̀ lọ lónìí jẹ̀lẹ́ńkẹ́. ká má lọ lónìí jẹ̀lẹ́ńkẹ́ o káwa má lọ lónìí jẹ̀lẹ́ńkẹ́. níbo lẹ lọ lójú mi kò lè rọgbọ. níbo lẹ lọ àbí lọ. kò lè rọgbọ. ọmọ àyàn ẹgbà mi mo rí nǹkan kí ni tiẹ̀ ọmọ kékeré ìwọ dá ọlọ́kadà dúró èmi gan mo dá ọlọ́kadà dúró kò gbé ẹ ó fẹ́ gbé mi kí wá lóògùn pẹ̀lú ìjà kí ló dé ọmọ èké ni ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò ó farabalẹ̀ mọ́ farakásá o farabalẹ̀ mọ́ farakásá. ọmọdé ni ẹ mọ́ farakásá o farabalẹ̀ mọ́ farakásá. ìwọ filẹ̀ ọfẹ tẹnu gbòógì ọwọ́ ní ifá kí ni tiẹ̀ pẹ̀lú tèmi ṣé wọ́n lọ ra mọ́sínì fún mi ni ẹni ọba wù mí náà mo lè gbé èèyàn tó bá wù mí náà mo lè gbé o ṣebí kò kì í ṣe túláàsì kí n gbé ẹ tẹ́sí bèbí mọ́sínì ká máa lọ kọ́lọ́n jẹ́ ká sọ láyọ̀ bámúbámú kọ́lọ́n kó sọ wá láyọ̀ o kọ́lọ́n kó sọ wá láyọ̀ àmín. kọ́lọ́n kó sọ wá láyọ̀ o kọ́lọ́n kó sọ wá láyọ̀. ọ̀kadà ẹ̀dú Àyìnlá rèé ọkọ mi àtàárọ̀ tó ti dá mi dúró tó lóun padà bọ̀ wá gbé mi kí n fún wọn ní ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ó ti di wákàtí méjì sẹ́ráyé irú èyí ọ̀dà fa ọ̀ya mọ̀ wá gbé mi lọ níbi tí àjọ lájọ sọ àǹtí ẹ̀ bọ́lẹ̀ o alájẹ ẹ̀yìn fẹ́ẹ́dẹ́ ẹ wọ́kadà mi síwájú o ẹ wọ́kadà mi síwájú. ẹ wọ́kadà mi ràn síwájú o ẹ wọ́kadà mi ràn síwájú. ọyọ kìkì já mọ lọ já lọ. àyíkẹ́ ẹ̀mí mi ò gọ̀kadà yóò kò gọ̀kadà yóò kò gọ̀kadà yóò. ẹgbẹ́ mi rẹ̀ àbákò jájọ lè pè bájọ wà ń bẹ̀ ni.
ọ̀rọ̀ náà dùn èmi kọ́ ló ti ṣe ọ̀rọ̀ náà dùn àwọn ìyá rẹ̀ ọ̀rọ̀ náà dùn yìí èmi lèmi fẹ́ ké ó ti dùn yín. àwọn tó kó dédé èmi ń lé yín lọ fẹ́ ké. Balẹ̀ mi aláyìnlá olówó orí mi ṣé kìí jẹ́ pé ìlọ ti yá ẹ dákun ẹ mọ́ ètí ìlọ fa ṣe mọ̀ pé mo sọ fún yín pé àfa àwọn ọmọ wa ń bọ̀ wá wọ́n ti wá lálẹ́ àná tí wọn ò bá yín nílé ìbá ní ẹ dúró dè wọ́n o baálé mi ẹ dúró dè wọ́n lé. ìbá ní ẹ dúró dè wọ́n o baálé mi ẹ dúró dè wọ́n. àyè ló lè dúró dé yàn kankan fa wàláyé ọjọ́ ti lọ. ẹ dúró dà fàáfà ti fẹ́ dé. abẹ́sẹ̀wò òdìlí falálẹ̀ àròjọ yìí mú sólókun rárá. a ní ẹ dúró dà fà. gbogbo tán bá fẹ́ bá mi sọ. àdúrà nígbà gbàdégbẹ́ ẹjọ́ sọ́kò fún mi lésì lálẹ́ kò lè jọ̀rọ̀ owó náà lọ. ṣebí iṣẹ́ ọlọ́wọ́n bá ṣe bóun náà sọ pé àwọn gbé dání. ẹ̀yin náà dún ẹ bá kí ló sọ dé ọ̀pọ̀lọpọ̀ tọ́jú yàtọ̀ ọjà sí náà bàbá. bí òjíṣẹ́ ńlá. àní kí láyé yìí fẹ́ dà o. àìwá àwọn òjíṣẹ́ ọlọ́wọ́n bá gbogbo wọn náà ti ń gbowó. ọ̀gá àwọn ọ̀gá léèwé náà ànírú lọ́kọ yín. kí wàá lè yí àwọn ọ̀gá léèwé jẹ́. lọ́kọ yín gbogbo mo tẹ́ nírú àwọn àfáà kàyéfì kí lè yí o. níbi kẹ́ dúró dà fà. kọ̀ wá sójì iṣẹ́ ọlọ́run àmọ́ bá òdodo ìpínlẹ̀ mọ́. ìwé ni ẹ yọjú sí a wọn. ní kò sójì iṣẹ́ ọlọ́run òdodo mọ́ Ọ̀dà. o. gbogbo sẹ́wọ̀n níṣòwò náà ní. kọ̀bà ṣe báyìí lánàá bí ìṣèjíṣẹ́. èèyàn mélòó náà ni ọgbẹ́sìn tó gbé wá o. àbírú kí wá lè yí o. Sọ̀rọ̀ lèyí tẹ́ ẹ sọ yìí. àbírú kí wá lè yí jẹ́. sọ̀rọ̀ lè yí kọ́dà kára mọ́tò kẹwàá àwọn àfà tó bẹ́ẹ̀. àbírú kí wà lè yí. alẹ́ ìfẹ́ kan sí ọmọ tí máa àfà ti kọ́ ọmọ yín kéwú kára mọ́tò kẹfún ìmọ̀ ni wọ́n ń kọ́ ọmọ yín kò yé yín ni. alaikum wa rahmatulahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. wa alaikum salamu wa rahmatulahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. afa ẹ káàbọ̀ halawa salam ẹ wá jókòó níbí. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. ọ̀rọ̀ tẹ́ ń wí tí mo bá lẹ́nu yín ohun tí ò yé yín pọ̀ ò máa ṣàlàyé fún yín gbọ́ ò. ẹ láwa ran àfà kò yẹ ká mi yà gbowó ṣebí iṣẹ́ ran ọlọ́run o làṣọ pàgbé dání o. ẹ gbọ́ báwo gbowó kí la fẹ́ jẹ́ sínú ká tó kọ́ mọ yanjú o. iṣẹ́ ńlá ni jọjọ tó yẹ kẹ́ máa kí wa o pàkú iṣẹ́ o. bá ṣe nídìí pẹpẹ ó dà ká jẹ nídìí pẹpẹ o. àwa là ń kọ́mọ lẹ́sìn kọ́mọ ní kéwú bọ́mọ parí Kùránì ọmọ ti ṣoríire. àgbà ìyá bàbá tẹ̀bí tara lọ́wọ́ náà ṣé ìyó wá tó sórí tó yẹ ká máa gbowó fún o. àfa oníjẹlẹ̀ ó dájú yóò ṣàjẹun. àfa oníjẹlẹ̀ ó dájú yóò ṣàjẹun. àfà oníjẹlẹ̀ ó dájú yóò ṣàjẹun. ohun tí mo torí ẹ̀ wá bá yín ni pé o àwọn ọmọ yín méjèèjì fẹ́ ṣe ṣàhádà akọ́wọ́n kéwú wọn sì mọ ohun afẹ́ ṣayẹyẹ. ohun tí mo torí ẹ̀ wá báyìí ni pé o àwọn ọmọ yín méjèèjì fẹsẹ̀ ṣàádọ́ akọ́wọ́n kéwú wọn sì mọ abẹ́ ṣayẹyẹ. ohun táwọn gbà lọ́wọ́ yín yín ta fẹ́ kẹ́ ẹ mú wá orí kan mọ́ lùkù kan fáwọn méjèèjì ìrẹsì kúlà kọ̀ọ̀kan o ṣe ń gbọ́ o ìrẹsì kúlà kọ̀ọ̀kan fáwọn méjèèjì ọ̀pá mẹ́wàá ń aṣọ gíní èyí tó rẹwà mọ́tì pàkì kọ̀ọ̀kan pẹ̀lú mínírà wọ́n sanwó kí kéwújà 20,000 péré àwọn méjèèjì tẹ́rìn yẹn di 40,000 ọbẹ̀ tó máa bàrẹ̀ sí wa o ṣe ń gbọ́ o ọbẹ̀ tó máa bàrẹ̀ sí wa tọ́kì ní kó jẹ́ tẹ́tí ṣìyà méjèèjì ẹ̀ gbà wọ́n fúnra yín
pápánbárì iṣẹ́ ń gbọ́ mi lọ́jọ́ ọjọ́ yẹn èrò tẹ́ máa pè wá ẹnì kọ̀ọ̀kan nínú wọn gbọ́dọ̀ lérò 100 tán sì lówó lọ́wọ́ gbogbo táǹkà iṣẹ́ ń gbọ́ mi kò kan owó àwọn ẹlẹ́hàá mi tí mo fẹ́ sínú ilé ẹ̀yẹ bí wọ́n pè ìyàwó mélòó láǹfààní ìyàwó mẹ́rin ló máa wà nínú ilé mi o ní báyìí náà 20,000 lẹ́nì kọ̀ọ̀kan mi àgbà torí ọ̀dọ̀ wọn náà tí mú mi bó ń bẹ́ ń gbẹ wọn àbí ọ̀dọ̀ wọn kọ́lẹ̀ tí mú mi ní gbogbo ń gbẹ̀yìn kó mọ̀ di pé mo níyìn là bọ̀dẹ̀ mú ké o. ń bá ní kẹ́ra fìlà àti bàtà tí wọ́n ò ṣẹ́gbọ́. ohun tí mo torí ẹ̀ wá báyìí ni pé o àwọn ọmọ yìí méjèèjì fẹsẹ̀ ṣáàdà akọ̀wé kéwú wọ́n sì mọ̀ abẹ́ ṣayẹyẹ. mo gbé mo kú mo dáràn mo rógo. kíni. ayé ẹ wá gbà mí. níbi ègbò lérí kíni. àbírú kàyéfì kí n lè yí iná. irú kílẹ̀ rí. nítorí sáádà péré. fọmọ kan fẹ́ ṣe wòlíì mẹ́kan ṣoṣo. ìkìlá tó ká yọ gbà yìí. lẹ́wọ̀n síwó bíi mílíọ̀nù lé wa lọ́wọ́. èló wọ́n ti fún yín. eléyìí ló jẹ́ kó dá mi lójú. ìpè kíni. pẹ̀fẹ́ kọ́lé sórí omi. bí wọ́n bá kọ́ bí o tó bẹ́ẹ̀ ìmọ̀ náà kọ́ mọ́. àbírú àbáwo wà lè yí o. ẹ gbà mí o. àbírú fìtínà kí n lè yí. ọdẹ ló lẹ̀ ní yín fàáfà. ẹ sì mọ̀ pọ̀ ọlọ́kadà ní mi. ní ọlọ́kadà wá pawó. tẹ́ mọ̀ pé mi níṣẹ́ mi nìkún. nígbà wá níṣẹ́ mi kún kọ́. ṣebí nítorí sáádà ọmọ lẹ́ni mewúrẹ́ bíi méjì wá. ọdẹ ẹsìrò owó táìmù táìmù. ẹni yẹ fún báàgì kan ṣoṣo. àní ẹsìrò owó táìmù táìmù. ẹni kẹrò kúnnú kúlà fi méje. ẹgbẹ́ kan ṣe. kí n tún sanwó fáwọn kéékèèké lékéwú. ẹ̀tún ní rẹ̀ ní méjìlá wa. sọ́wọ́ nìkan láti sàádà fọmọ ní. ẹ̀sìn owó àwọn ẹlẹ́hàá lọ́tọ̀ o. àmọ̀ ṣe ríire. ẹ̀tún lówó tàdá ń bọ̀. ẹ̀rọ àlùbáríkà fọmọ ní. ẹ̀tún lówó àmọ́ àwọn ẹlẹ́rẹ̀ ànulẹ̀. ọlọ́tẹ̀ bá ní ẹ̀fà fà àwòfì yòókù. èmi torí pé bẹ́ẹ̀ náà hànà ti mú mi. ṣé àwa làbá yín fẹ́ yà o. tẹ̀fi romi yò ẹ̀ fún náà hàn lé wa lórí. sẹ́yìn nìkan lọmọ yóò gbà mo sádà lémi ní. náà ò ní kọ́kọ́ rárá o. Àyìnlá ò ní ṣèǹjì tó lè san. ẹ wá ló kankan. èmi ò ní kọ́bọ̀ tí ń dán o alẹ́ mi ò ní kọ́bọ̀ tí ń dán. àfa ẹ̀bẹ̀ lèmi ọbẹ̀ ẹ̀ dákun ká ẹ bá wa ṣe ní ṣókí gbogbo tẹ́ ẹ kà sílẹ̀ yìí ọmọ pọ̀jàgbára wa lọ alẹ́ nìkan ṣe lára bí kọ́ ọmọ lọ fìyẹn ṣe kẹwọ́ ṣe mọ̀ pé ọjọ́ ti pẹ́ tá a ti mọ́jọ́ sàádà yìí tí baálé mi ti sọ pé kò sówó àfẹ́kẹ́lẹ́ yìí ó tún yẹ̀ mọ́ rárá o ẹ dákun ẹ bá wa ṣe ń ṣókí. àfẹ́kẹ́lẹ́ yìí tún yẹ̀ mọ́ rárá o ẹ dákun ẹ bá wa ṣe é ṣókí. ọ̀rọ̀ tí ń wọ̀ mí létí kò sí wàhálà àwọ̀ gbọ́n tá a dá sí. ọyẹ ẹja sí àfihàn yín ẹ̀yin náà ti jòkó àbábí kẹ ẹja lọ. ta ni mò ń wò yìí tí kìí ṣe bọ́ọ̀dẹ́mùké àbọ̀dẹ́mùké náà ni ẹ kú òwúrọ̀ o bùrọ̀dá olówó kí lẹ wá ṣe níyà yín torí pé irú yín ẹ ò lè gbèrò àdúgbò yìí rárá ẹ̀yin tẹ́ ti kọ́lé bí ogún ẹ sì ti tún ra mọ́tò rẹpẹtẹ ẹ̀yin lọ̀rẹ́ Tinubu èèyàn Sàràkí Ìlọrin ẹ̀yin lọ̀rẹ́ Ọ̀tẹ́dọ́lá àwọn ọmọ yín ń kọ́ nílé báwọn ọmọ yín rèé tẹ́ni wọ́n ti jáde yunifásitì iléèwé ẹ̀kọ́ ńlá ọlọ́run gbọ́bọ̀ dẹ́mùké ojú tó rí yín gbó ojú ọjọ́ méjì sí mẹ́ta àdúpẹ́ fọlọ́run
ọlọ́run tí ò kà tún rí o ọlọ́run tí ò kà tún rí. ọlọ́run tí ò kà tún rí o ọlọ́run tí ò kà tún rí. bọ̀dá Mukaila o àbáríkà ọjọ́ ẹ kú ewu ọmọ èjì rẹ̀ dún jọbí tọ́lọ́hún jogún fún yín níjó níjọ́ mẹ́jọ gbogbo ọjọ́ tó bá máa jẹ́ ẹ dákun ẹran ní ìpè wá o mo ní ẹran ní ìpè wá. ẹ dákun ẹran ní ìpè wá o mo ní ẹran ní ìpè wá. ẹ gbọ́ balẹ̀ mi ìbejì wo lẹ bí ta ló bímọ fún yín tán fi ń dá yín báríkà ọmọ ṣe bímọ sí kọ̀rọ̀ ni ẹ sọ torí pé mi ò lóyún tán fi ń dá yín báríkà ọmọ látọjọ́ títí ń bímọ èmi ò bí bèjì rí rárá èmi ò bí bèjì rí rárá o èmi ò bí bèjì rí rárá. èmi ò bí bèjì rí o mo lé mi ò bí bèjì rí rárá. Àríkẹ́ máa wòran ní tiẹ̀. kí máa wòran kó fi gibọ̀ lójú. ó rí i pé wọ́n fẹ́ yọnu ó rí i pé wọ́n ti ń ṣe yín. àmọ́ bẹ́yìn wọ́n ṣe báwọn àti alárìnká o àti oníṣọ́kúsọ òfófó ní dààmú. òfófó rí kò ní sórí lójú ọwọ́ sọ. sẹ́mi àti alága wa. alága yín. ẹ̀gbọ́n náà ṣàjọra ni. wọ́n wo méjì ojú wọn wo tí wọ́n wá fi ń sì mí mú. títa ni. tẹ́bálágà ló bímọ. Àyìnlá irọ́ pọ̀ lẹ́nu ẹ̀. tíyàwó tuntun ṣẹ̀ṣẹ̀ fẹ́ o. ìyàwó làlága fẹ́ alọ́kọ́ tẹ́mi máa lọ yọ̀mọ̀. sí ibi tù ní bá. bẹ́ẹ̀ ni. ṣé kò kí n ṣe bèjì lóbi ni nítorí pé ó ti rí mi torí tí ń gbọ́ mọ́ sí ọ̀tún ẹ̀yin lẹ́ ń bá alága gbọ́ mọ́. ibi ọmọ sọ ó sì mí abájọ. lọ́wọ́ àjọ bèbí lójú wọn ọ̀rẹ́ yín bá ní ẹ̀ lọ́ bá ń tọ́jú àti bí ọmọ. bójú òdùn yín orí pálágà wa ọ̀sàrí pé kò lè yín wájú ọ̀dà. ó sì wá àwé yẹn mú ké o ọ̀sàrí pé yín tèmi pé èyí là fi ń dá bọ́bá yẹn mọ́ wa ní. jẹ́ bí èrò rẹ̀ ni pé kémi náà ó tún yọ lẹ́yìn ẹnì kò pé ẹyọ lẹ́yìn. pọ̀lọpọ̀lọ́hún ò ní gbà fún ọ àlọ́bọ̀lọ́hún náà ò ní jẹ́. ọlọ́run ò ní gbà fún ọ o ọlọ́run ò ní fún ẹ sí. má jiyàn sọ pé ká mọ bí ọkọ má jiyàn ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan so tó lóhùn